ó mà lágbára o, irú lòun ò tẹ́rí àfìgbà tóun dé Mẹ̀sí tí wọ́n ń pè òun léegbọn. Sẹ́yìn náà ti gbọ́ bí wọ́n ti yẹ̀yẹ́ Regina Chukwu rẹ́dẹ̀rẹ̀dẹ̀ àfi bí ẹ̀sà tì mọ́ níbi ayẹyẹ ìdúpẹ́ ìkómọjáde àwọn ẹ̀ta òkò. Ìyẹn ti Lateef Adédìméjì àti Mọ́bímpé tí wọ́n ṣe lánàá òde yìí ó lágbára lọ́pọ̀lọpọ̀. Kò máa sí ohun téèyàn lè ṣe tó lè táráyé lọ́rùn o. Tóyìn Abraham bó ti balẹ̀ sílùú London, èyí ni ohun táwọn olólùfẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbépò yẹnu. Àwọn ọ̀rọ̀ tí kò tiẹ̀ yẹ kéèyàn máa gbọ́ ohun náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ. Eléyìí máa lágbára ó tọ́. Àṣírí ohun tó mú kí Juma Jux ọkọ Priscilla Òjó kó máa joro sí kó máa rù ó mà ti tú síta. Ó gbẹnu tán o. Kódà gbogbo ẹ̀ pátápátá lèmi ó máa gbé yín débẹ̀ nínú ìròyìn tòní. Gbogbo ẹ̀ ni màá máa gbé yín tíràbàyé tọ̀. Ẹ ṣàrọ̀ra bá mi farabalẹ̀. Qta Biola wọ́n mà ti sọ wípé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn máa ń wá kiri látàrí ohun tó ṣe fún wọn. Èyí sì ni èsì tóun náà ti fọ̀ jáde síta báyìí. Kódà àwọn olólùfẹ́ rẹ̀ gan wọn ò lè mẹ́nu lọ́wọ́ mọ́, níṣe ni wọ́n ṣà ń gbèpò yẹnu. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ pátápátá lèmi á máa gbé yín débẹ̀ tọ̀. Bukky Wright náà làwọn èèyàn tún wá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí o, ìyẹn látàrí eré rẹ̀ tó ṣẹ̀ gbé jáde. Ẹ wò ó, níṣe ni wọ́n ṣà ń gbèpò yẹnu níbi a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ mùkúnnú àti ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹ́lífẹ́lí àti bó ṣe ń lọ nígboro ayé tọ̀. Níṣe làwọn ènìyàn máa fẹ́ kó bá Qta Biola. Látàrí bí ó ti bá àwọn onílé iṣẹ́ ìbánisọ̀rọ̀ kan tó bá wọn ṣe ìpolówó ọjà tó sì kó sí aṣọ aláwọ̀ èsúrú kan, ìyẹn táwọn olóyìnbó máa ń pè ní yẹ́lò. Bó ti kó sí aṣọ ọ̀hún tó sì ń ṣe ìpolówó ọjà ọ̀hún ni wọ́n bá sọ wípé ó jọ aṣọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kan. Bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbèpò yẹnu tólúkálukú sì ń sọ èyí tó wù ú. Ṣùgbọ́n ṣé wàá mọ̀ pé wọ́n ní bá a bá dákẹ́ tara ẹni abánidákẹ́, òun ló máa mú kí Qta Biola kóun náà máa gbóhùn sókè ló bá máa sọ̀rọ̀ síta wípé kì í ṣe pé bóyá ẹ̀rù ń bà òun àbí nǹkan kan o, ṣùgbọ́n mùsùlùmí òdodo òun kì í sì ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kankan. Èyí náà ni ohun tá a rí tó fi gbàjarè rẹ̀ síta tó sì bẹ̀rẹ̀ sí ní yànnàná rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ àti àwọn mìíràn náà tí wọ́n máa ń gbé ìròyìn òfegè kiri lórí ayélujára. Ó lóun kì í ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn o, débi tí òun ò mọ ẹnì kankan nínú wọn tọ̀. Èyí náà lohun tá a rí tí Qta Biola tó bọ́ síta láti wá yànnàná fún gbogbo èèyàn kí wọ́n yé máa gbé ìròyìn òfegè kiri. Ó ní níṣe ni òun ń ṣiṣẹ́ tòun àti wípé òun kàn múra láti bá iṣẹ́ tí wọ́n pè òun sí láti bá mu. Òun náà ní nǹkan tóun múra fún òótọ́. Èyí náà ló bọ́ síta láti wá ṣàlàyé. Òun náà la ní ká mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa tọ́. Bukky Wright náà ti bọ́ síta ìyẹn láti wá dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo gẹ́gẹ́ bí wọ́n ti gbárùkùtì tí wọ́n ti ṣalátìlẹ́yìn fún ìyẹn nípa ti eré rẹ̀ èyí tó gbé jáde tó pe orúkọ rẹ̀ ní The Return of Omotara Johnson. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ̀yin náà mọ̀ pé eré ọ̀hún níṣe ni ó ṣà ń lọ lẹ́lẹ́lẹ́ tí ó sì jẹ́ wípé àwọn tó ti wò gan àti wípé bí ó ti ń lọ tó lórí ayélujára ó ti lé ní ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù. Ó lágbára. Òun náà ni a rí gbọ́. Òun náà ló fi bọ́ síta láti wá ṣàlàyé àti láti wá kí àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti bá wo eré ọ̀hún wípé wọ́n kú gbígbárùkù ti òun. Bẹ́ẹ̀ bá sì gbàgbé wípé ó ti gbé eré ọ̀hún jáde ní nǹkan bí ọdún 15 sẹ́yìn tó pè ní Omotara Johnson, ṣùgbọ́n àṣetúnṣe rẹ̀ òun ni èyí tó gbé jáde lẹ́nu lọ́lọ́ yìí tó pè ní The Return of Omotara Johnson. Òun náà ni àníká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa nítorí pé bẹ́yìn gan bá wéré ọ̀hún ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó tọ̀. Ó ṣeré ọ̀hún ó ṣe dáadáa tó sì jẹ́ pé níṣe làwọn olólùfẹ́ náà bẹ̀rẹ̀ sí ń gbóṣùbà káre fún. Kódà àwọn tó tún wo tuntun èyí tó ṣẹ̀ tún gbé jáde yìí wọ́n ní nǹkan kì í síbẹ̀ tẹ́gán ní ó lágbára lọ́pọ̀lọpọ̀. Òun náà la ní bẹ́yìn náà ò bá ti wò ẹ lọ sí orí ìkànnì wọn láti lọ kàn sí wọn àti láti lọ wo eré ọ̀hún kí gbogbo àwọn ohun dáadáa báyìí kó lè máa tẹ̀síwájú láàrin àwọn òṣèré orí ìtàgé tíátíá tọ̀. Priscilla Òjó ó ti bọ́ síta báyìí o.
látàrí ohun tí wọ́n fi kan ọkọ rẹ̀ wípé níṣe ni ọkọ rẹ̀ máa ń rù sí ní gbogbo ìgbà. Àṣírí ti wá tú síta báyìí torí òun gan fúnra rẹ̀ ó kọ́kọ́ fi ọ̀rọ̀ ọ̀hún ṣe ní mọ̀ọ́nú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ọ̀hún lọ ranto lórí ayélujára wọ́n ní níṣe ni Juma Jux ń rù sí wípé ṣé kò fún lóúnjẹ ni àti wípé kò tiẹ̀ mójútó ilé rẹ̀ àfi bó ti máa ń fò fẹ̀rẹ̀ kiri lóde àríyá àti lórí ayélujára. ṣùgbọ́n èyí wá fọ́nrán tí Priscilla Ojo tó gbé síta yìí ó ń jẹ́ kó máa yá àwọn olólùfẹ́ wípé níṣe ni òun ń tọ́jú rẹ̀ dáadáa, kódà níbẹ̀ ni ó ti dúró ti ọkọ rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ń sọ fún pé ń gbá wọn ní mi ò fún ẹ lóúnjẹ dáadáa, tíyẹn náà sì sọ wípé ẹni tó bá ń ṣe eré ìdárayá ìyẹn táwọn olóyìnbó máa ń pè ní exercise àti wípé tí kò sì fẹ́ máa jẹ oúnjẹ tó pọ̀ ṣé yóò wá máa sanra sí ni. Ó ní òun fúnra òun lòun ń wo àti sanra òun wípé òun ò fẹ́ sanra rọ̀bọ̀tọ̀. Òun náà ni ó gbé wá sórí ayélujára tá a ní ká mú wá sí etí ẹ̀yin olólùfẹ́ wa torí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ báyìí òun náà làwọn èèyàn ń gbé kiri wípé àbó ti kó àrùn ni àbí kò fún lóúnjẹ dáadáa ni àbí nǹkan kan ń bá Juma Jux fínra nínú àgọ́ ara ni àbí bákan. olúkálukú ṣà ń sọ títí ẹ̀ gbogbo bí ó ṣe yé wọn sí lọ́tún lósì bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ náà pò yẹnu. tó òun á ní Priscilla Ojo atọ́kọ rẹ̀ tí wọ́n ti jáde síta báyìí láti yànnàná rẹ̀ fún àwọn olólùfẹ́ wọn pé kò sí ohunkóhun tó ṣe Juma Jux o ju wípé níṣe ni ó ń wo ìtọ́jú ara rẹ̀ tó sì ń wo ìlera ara rẹ̀. ó ní wípé kókó báyìí òun náà ni ara ọ̀tá le ní ti Juma Jux. òun náà la ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. kò sí ohun tó ṣe ọkọ Priscilla Ojo níṣe ni ó kàn ń wo àti sanra rẹ̀ kò fẹ́ sanra jù òun náà ni ó ṣe rí bí ó ti rí òun tọ̀. bó tiẹ̀ jẹ́ pé àwọn míì lè má gbàgbọ́ ṣùgbọ́n tọ̀ ṣe bí ohun tí oní nǹkan bá sọ wípé ó ṣẹlẹ̀ òun náà ni èèyàn ó gbàgbọ́ wípé ó ṣẹlẹ̀ òun náà la rí gbọ́. ta ni a mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa ò tọ̀. ó ti wá ṣẹlẹ̀ báyìí tó yín Abraham bó ti balẹ̀ bàgẹ̀ sókè òkun ìyẹn sílùú London láti tẹ eré rẹ̀ kan síwájú eléyìí tó pè ní Oversabianti ìyẹn tó gbé jáde ní ìparí ọdún tó kọjá. tó bó ti wá gbé eré ọ̀hún jáde gẹ́gẹ́ bẹ́yìn náà sì ṣe mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà bó ti bí eré ọ̀hún níṣe ni orin jìnnà lọ́pọ̀lọpọ̀ níṣe làwọn èèyàn bá wò ó gidigidi tó sì jẹ́ pé àwọn eré tó nítumọ̀ òun náà ni ó wà níbẹ̀ tó sì jẹ́ wípé ó kọ́ èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. níṣe làwọn èèyàn ṣáà ń gbé eré náà tí wọ́n sì ń gbóṣùbà káre fún pé iṣẹ́ ọpọlọ àti iṣẹ́ takuntakun òun ni ó ṣe síbẹ̀. kò wá dúró lórílẹ̀‐èdè Nàìjíríà lásán o, kódà ó ti fò lẹ́lẹ́ báyìí ó ti dòkè òkun ó balẹ̀ sílùú London. ṣùgbọ́n pàbámbarì ohun tó wá ṣe ní ìlú London òun náà ni wípé níṣe ni ó gbé sí sinimá níbẹ̀ níbi tí gbogbo àwọn èèyàn wá lè ti wò ìyẹn sinimá ìta gbangba ibẹ̀ ni ó gbé sí táwọn olóyìnbó máa ń pè ní open cinema. ó gbé síbẹ̀ fún gbogbo àwọn èèyàn láti jàǹfààní eré náà lókè òkun. kò wá tán síbẹ̀ ló bá tún gbéra ó tún dìlú Jámánì láti lọ tẹ eré yìí síwájú. òun náà ló tún bá lọ síbẹ̀ yẹn náà tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn ń gbóṣùbà káre fún tí wọ́n sì ń kíkú iṣẹ́ ọpọlọ torí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ òun ló wà nínú eré rẹ̀ ọ̀hún èyí tí ó gbé jáde tó pè ní Oversabianti. tọ̀ àtúnwá mẹ́nubà tí àwọn èèyàn máa ń bi léèrè wípé èwo gan ni ó wà gbé wá sí sinimá ìyẹn ní December eléyìí tá à ń wò lọ́ọ̀kan yìí. torí wípé Fúnkẹ́ Akíndélé ń tiẹ̀ ó ti kọ́kọ́ sọ orúkọ èyí tó ń gbé bọ̀ sí sinimá ní December tá à ń wò lọ́wọ́lọ́wọ́ èyí tó porúkọ ẹ̀ ní The Fall. ṣùgbọ́n a ò tí ì gbọ́ ohunkóhun lẹ́nu Tóyìn Abraham wípé èwo gangan ni ó ń gbé bọ̀. èyí ló mú kí àwọn olólùfẹ́ rẹ̀ kàn máa ṣiyèméjì pé àbí kò ní gbére wá sí sinimá ní December yìí ni torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ló ti dẹnúlẹ̀ de nǹkan tí yóò gbé wá sí sinimá ní oṣù December eléyìí tá à ń wò yìí tí yóò fi káàdì gbogbo àwọn tó bá wálé ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó fi káàdì wọn nílẹ̀. tó ó wá ní bó bá ti tásìkò òun máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́ èyí tó ń bọ̀ ní sinimá ní December. ṣùgbọ́n tí Fúnkẹ́ Akíndélé ó ti ń sọ láti ìsìn wípé The Fall ó ń bọ̀ sí sinimá ìyẹn ní December ọdún tí a wà yìí. òun náà la rí gbọ́ ta ni a mú wá sí etí ìgbọ́ yín. tó bẹ́ẹ̀ bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ mọ̀ pé pẹ́pẹ́yẹ pọnmọ ìyẹn níbi ìdúpẹ́ ìkómọjáde àwọn ìbẹ̀ta Lateef Adédìméjì àti Mọ́bímpé ó lágbára lọ́pọ̀lọpọ̀. gbogbo àwọn èèyàn pátápátá ìyẹn lágbo òṣèré àti àwọn afẹ́nifẹ́re àwọn olólùfẹ́ gbogbo wọn pátápátá náà balẹ̀ síbẹ̀ lánàá. kódà níṣe ni wọ́n raṣọ ẹbí
tó jẹ́ wípé a tún fi àwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé àkàndá ṣàdédé rí tí wọ́n wọ sùtánà, ìyẹn bíi ìyá Rainbow lárí tí wọ́n wọ aṣọ àdúrà wọlé tó sì jẹ́ wípé nítorí pé àwọn ò lè wọ aṣọ ara, wọn ò lè wọ aṣọ ẹbí mọ́, òun náà ni wọ́n ṣe wọ aṣọ àdúrà wọ ibi ayẹyẹ ọ̀hún lánàá òde yìí tó jẹ́ pé níṣe ni adúrú ìyá tó ti pé odidi 100 ọdún tó tún gbéra kúrò nínú ilé ìjọsìn wọn tí wọ́n sì lọ yẹ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí sí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ní oṣù karùn-ún, ọjọ́ kìíní oṣù karùn-ún, òun náà la gbọ́ wípé ni àwọn Lateef Adédìméjì àti Mobímpé ni wọ́n fi gbé ọ̀rọ̀ náà jáde wípé Ọlọ́run bùn àwọn ní ìbẹ̀ta tí Ọlọ́run wá bùn wọn ọ̀hún, níṣe ni wọ́n máa ti ń ṣìkẹ́ rẹ̀ láti ìgbà náà tọ̀, níṣe ni wọ́n ti wá ṣe ayẹyẹ ìkómọjáde àti ìdúpẹ́ wọn lánàá òde yìí. Ṣùgbọ́n pábánbárì tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ lánàá òun ni ohun tó máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n fi ojú Regina Chukwu tóun náà jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn òṣèré orí ìtàgé rẹ́dẹ̀rẹ́dẹ́ tí wọ́n fojú rẹ̀ rí lánàá ó lágbára lọ́pọ̀lọpọ̀. Bó ti débẹ̀ tó ní kóun náà wọlé, kóun náà yan fanda wọlé bí ọlọ́ba bí gbogbo àwọn yòókù ṣe ń wọlé, níṣe ni àwọn ọlọ́pàá ẹnu ọ̀nà, ìyẹn táwọn olóyìnbó máa ń pè ní bánsà, ní wọ́n máa dúró sẹ́nu ọ̀nà, wọ́n ní dandan lá Regina Chukwu ò mà ní wọlé. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀, kí ló dé, ṣé kò raṣọ ẹbí ni? Àti wípé àwọn míì tí ò wọṣọ ẹbí gan ṣe bí wọ́n wọlé, kí ló wá ṣẹlẹ̀? Kí ni Regina Chukwu ṣe fún ìdílé Mobímpé àti Lateef Adédìméjì tí wọ́n fi ní kò ní wọlé? Nǹkan tó wá ṣẹlẹ̀ gangan òun náà lèmi ó máa gbé yín débẹ̀ báyìí. Ẹ ṣàrọ̀ra bá mi farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ mi lẹ́sọ̀lẹ́sọ̀, torí wípé kí ni ohun tó ṣẹlẹ̀ náà ni wípé ó kàn jẹ́ wípé omi aṣọ tí Regina Chukwu wọ̀ ó fẹ́ fi díẹ̀ yàtọ̀ sí tàwọn yòókù, ṣùgbọ́n aṣọ ẹbí lòun náà wọ̀. Ní àwọn èèyàn bá sọ wípé á jẹ́ wípé kò raṣọ ẹbí nù o, bó o lèyìn ò ṣe ní raṣọ ẹbí tó wá jẹ́ wípé yóò wá máa bọ̀ níbẹ̀, òun náà ò ní fẹ́ fira rẹ̀ ṣẹ̀sín gẹ́gẹ́ bó ti mọ̀ wípé gbajúgbajà àti gbajúmọ̀ kúkú ni òun. Á jẹ́ wípé Regina Chukwu kúkú raṣọ ẹbí ṣùgbọ́n omi rẹ̀ kàn rọra yàtọ̀ díẹ̀ sí ti àwọn yòókù, léyìí tí àwọn báńsà yìí tí wọn ò mọ̀ nípa rẹ̀ òun ló jẹ́ kí wọ́n ó dá dúró síta, tó sì jẹ́ pé ó bí Regina Chukwu nínú lọ́pọ̀lọpọ̀ tó fárígá lẹ́nu ọ̀nà wípé irú àrífín àti rẹ́dẹ̀rẹ̀dẹ̀ wo ni wọ́n fi ojú òun rí yìí, bí bá máa ṣe iṣu ẹni tó tọwọ́ ẹni bépo kí wá ló ṣẹlẹ̀. Ó lágbára lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí wọ́n yanjú gbogbo ẹ̀ wọ́n padà jẹ́ kó wọlé náà ni. Nígbà tí wọ́n rí ẹni ṣàlàyé ọ̀rọ̀ náà fún wọn, wọ́n ní ìwé tí wọ́n fi pè sí òde òun dà. Ibẹ̀ láti wá rí wípé wọn ò tẹ̀ wá fi ìwé ìpeni sóde, wọn ò fi sínú ẹrù tiẹ̀, léyìí tó jẹ́ pé kì bá tiẹ̀ tún fi hàn àwọn ọlọ́pàá ẹnu ọ̀nà ọ̀hún wípé ohun tí wọ́n fi pè òun sóde rèé. Ṣùgbọ́n tọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ náà ni ó ti padà yanjú, tó sì jẹ́ wípé gbogbo ẹ̀ ló lọ ní ìrọwọ́rọsẹ̀ lánàá. Ṣùgbọ́n àwọn èèyàn kì í sí ibẹ̀ yẹn lánàá, kódà níṣe la rọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣà ń dagbádárí yẹ àwọn tó wọ̀rọ̀ àti bùbá, àwọn bíi Mide Martins àti àwọn mìíràn náà tó jẹ́ pé aṣọ ọrùn wọn níṣe ló dúró déédéé, gèlè orí wọn gan ó dúró déédéé ni, kò sì sí èéfì ẹnu yẹpẹrẹ sọ. Òun náà la rí gbọ́, ta ni ká gbé ẹ̀yin olólùfẹ́ wa náà débẹ̀, bí ó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò bá lọ síbẹ̀, ṣùgbọ́n báwa bá lè rí àwọn ìròyìn tó wà ń bẹ̀ mú wá fún yín, á jẹ́ wípé ẹ̀yin náà ti lọ síbẹ̀ náà nù tọ́, òun náà la ní ká mú wá fún yín. Kò ní ju báyìí lọ lórí ìròyìn lónìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Etí tẹ́ fi ń wò wá kò ní di, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Àwa náà dá mú ròyìn náà wá fún yín, a ó máa rí yín bá ní gbogbo ìgbà, a ò sì ní ṣaláwàtí ara wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ó dìgbà kan náà o, ó dàbọ̀.